Fawanga Highland, Omo Onibuenja. Seasons have walked so fast. Yes, just like a traveling arrow, Shao sprouts gray. Of time, and from time, an experience she holds of history, identity, culture, and whole. Who knows of values, letting borrow ease from elephants. Shao ni mo wa ti mo le tente sori ewe. Shao ni mo bale kija ti mo bale sinu agbo. Shao ni mo ra wa koni ti won ko ra won jo. Shao awon won ga omo ni bu eja. Isin se ba kodo mo gbe. Ikoro se ba kodo mo fa ni le baba to bi alomo. Ati sin ati koro nla mu jo nla o. Shao lohun meje. Sinega bo mefa o. Idi apoto abo men di logun apapo re loje mo kan di logun ja re ni le baba to bi alomo. Shao, the water to the proud fire of injustice, a tiny fish no fowl could swallow, and heck no mountain could break. We are the offsprings of Akikoju, whose fathers turned big dogs. Atomo ni le o